láti 21 days báyìí lolúwa ti ń gbẹ́rù ẹ̀ lẹ́rù ẹ́ yóò lè máa gbẹ́rù ẹ̀ lẹ́rù rẹ̀ kó máa kó fa tiẹ̀ lọ́wọ́ ó ti tàsìkò báyìí ń gbẹ́rù ẹ̀ lẹ́rù kí n ya gbé tèmi. má jẹ́ ọjọ́ ìkólú ẹ̀ má lọ kúkú yà. Pastor o, Pastor Kasala o. O bá mú ìkèlè yẹn sẹ́nu tí o bá mú ìkèlè yẹn sẹ́nu tí o mọ̀ pé ìwà ikú lòun wù yìí báyìí nígbà tí yẹ pé à ń gbàwẹ̀ lọ́wọ́ tí o tún fẹ́ máa jẹun. ṣé fẹ́ pa mí ni ẹ ní sùúrù náà ṣé fẹ́ pa mí ni kí ló dé tó lè. ẹgbẹ́ lẹ́rù tá à ń gbé àti ìsọ etí ń jẹun ṣé ẹ fẹ́ baṣẹ́ ìránṣẹ́ mi jẹ ni kí lè lè dẹ́ ìṣe yìí. bàbá ọ̀sán ẹ̀mí ọlọ́run gbàdúrà kí n ṣe oúnjẹ. a wà nínú àwẹ̀ àti àdúrà 21 days àdè tí ìparí èní lọ́jọ́ kẹta ẹ ti sáré ṣí àmàlà àti kí bọ́lá ti lórí ẹran. ẹnìkan ló bọ ẹgbẹ́ sílẹ̀ ìjọ tó rọrùn ẹnìkan ló bọ fámìlì ìgbàlẹ̀ mu. ọ̀rọ̀ ifá yìí tó fẹ́ jẹ ni. ẹni sùúrù ẹtúra kóòkì ṣe é pé ikú tọ́ sí yín báyìí pẹ̀lú ìwà tẹ́ ń wù yìí báyìí ẹ pé ikú tọ́ sí yín ẹjọ́ wo lẹ́fẹ́ kì í dá fún yín ṣe mọ̀ pé jẹ́jẹ́ ẹ fẹ́ kàgbá kò ní kí ló dé fi ń jádúró oúnjẹ tó tẹ́lẹ̀ yìí ẹ tí ẹ wò pé. má pariwo. tí àwọn ẹ̀yin náà sún sẹ́gbẹ̀ẹ́ sún síbí wọ́n lè rí yín gbogbo ìwà tẹ́ ń wù yẹn. gbogbo ìwà tẹ́ ń wù yóò lè fògo fọ́lọ́run. ṣé fẹ́ bàjọ́ kàsàlà jẹ́ fún mi ni èmi ni olùdarí gbogbo ìjọ yìí ṣé fẹ́ bàjọ́ ìjẹ́ fún mi ni kí lẹ́ ń jẹ́ ẹ̀dẹ̀ mò ń sọ̀rọ̀ ẹ̀dẹ̀ tó ti ń jẹun ẹni sùúrù ẹ fọkànbalẹ̀ fọ́lọ́run kó dá sọ̀rọ̀ yín tẹ́bàjọ́ ń gbógun ológun náà a máa gbélé náà létà ní àlè gbé dọ́jú alẹ́. jẹ́ máa ń gbé dání. Jesus my brain wan yóò wá blow. dúró tì yín. ẹ mú mi. ẹ̀yin náà bá mi yẹ. ń wò bẹ́ẹ̀ bó ti ṣe mọ̀ pé ìwà tó lè mú kí èèyàn tètè jèrè ikú lélẹ́yìí tẹ̀ ń wù yìí o. ọlọ́run gbàdúrà gbogbo wa tẹ̀gbọ́n mi èèyàn lè má gbógun ológun sórí láti 21 days ṣé fẹ́ pa mí ni. ẹ̀yẹ kì í ṣe mọ̀ kì í ṣe kébéyà gbé àwọn èèyàn náà kì í kébéyà gbé wọn kú wúlò àwọn èèyàn tá a di ṣe olóore gan tán mo re. ọgbẹ́ ń wo. wọ́n ti rí wàhálà yìí. àìmọ̀ iye àwọn tá a di ṣe olóore wọn mo re. mo mu gàrí lálẹ́ àná. lóòótọ́. mo mu gàrí. ẹ fún mi mú bẹ́ẹ̀ sọ fún mi kí ló dé. èmi ń fi ẹ̀mí sọ̀rọ̀ ni. Wàhálà máa ṣẹlẹ̀. ẹ̀ka jẹ́ pàápàá. ẹgbẹ́ ẹ̀ dúró ẹran lẹ́ẹ̀kan. ẹnìkan ló ṣọdún fárẹ̀gbẹ́lẹ̀ mi wọ́n bá gbórí ẹran fún mi. wọ́n ṣọdún fá. ọlọ́run kan náà là ń sìn. ọlọ́run kan náà. ọlọ́run kan là ń sìn. olódùmarè. ọlọ́run máa rọ̀ mọ́. ọlọ́run kan là ń sìn. wọ́n máa ṣọdún fá ń bẹ̀. àwọn náà lè wá sí ṣọ́ọ̀ṣì ẹ kò wọ́n wá síjọ ọlọ́run káwọn náà mọ ọlọ́run. wọ́n ń bọ̀ wọ́n bá mi sọ fún wọn sí dọ́rùn máa bọ̀ níjọ kàsálà. ẹ wá fún mi jẹ ṣé nǹkan nìkan lẹ wá dì mú bẹlẹ. nígbà yẹn mú kí ọ̀tàdà ní ìgbà náà wọ̀. ó ga o èèyàn tá a pè káwọ́ kó wá jẹun tó tún jọ̀wọ́ ẹni mú. ẹ̀bùn ṣe àǹtí ìwà tẹ́ wù ó kù díẹ̀ ká. ẹ̀rí irú ogun tí mànù yẹn náà gbé wájú yẹn ti pọ̀ jù báyìí ṣe máa gba àwẹ̀ àtàdúrà fún ibi 21 days. ẹ bá yé mi kẹ́. láì jẹun láì kàárẹ̀. bàbá ẹ̀ rí. ẹ ti ru. mo ti ru. ẹ ti ru. mo ń try. bóyá àwọn gbọ́dá. ayé wọn máa bàjẹ́ o fòkùn. ara máa mú. tí wọ́n ta àdúrà àgbà. ṣé wọ́n ṣọdún fálọ́lá ni. kì í rántí béèrè. ẹ pè wọ́n. mo fòrò náà ọ̀rùn fún àkànní. wọ́n fi fún lọ́wọ́ mà. but ẹni sùúrù. sẹ́yìn mú fún un. orí ẹran yìí. ọlá súnmọ́. jẹ ní sùúrù. orí ewúrẹ́ ṣé ó ní bá ṣe lè gé bẹ́ẹ̀ ládàá. wọ́n sún dáadáa wọ́n máa wọ́n ṣẹran dáadáa lè fà yín. wọ́n ṣe wọ́n mọ ọ́n ṣe ń bẹ̀ o. mo lè para mi kú. ṣé ni mo yá tẹ̀tẹ̀ lọ́rùn. ọlọ́run gbàdúrà gbogbo wa. àmín. àti ọlọ́run àti fáàlì gbogbo ẹ̀ kankan náà. ọlọ́run gbàdúrà kan ló ń gbàdúrà. èrè ẹ̀ṣẹ̀ yín ìwà tẹ́ wù yín
gbàtẹ́ mọ̀ pé ẹ̀mí ni yóò gbé àfàdó àjagun ẹ̀ ní dán ìwà ẹ̀ ní dán ìwà nǹkan tọ́wọ́ yóò bá dúró yé fi gọ̀gọ̀ fà á. fi gọ̀gọ̀ fà á ní ti. ẹ fi gọ̀gọ̀ fà á àwọn ẹjọ́ mẹ́ta pé ẹni tó ń jẹ níjẹ wá gbé àmàlà. ó yẹ ẹ bá mi dọ́wọ́ ẹ̀rọ. ìrọ́ nǹkan kọ́ mò ń sọ nǹkan mò ń sọ kọ́ nìyẹn. owó náà sọ wọn ò rúṣu o màá gbọ́ àrùn padà torí orin fáìlì pẹ̀lú fún yín gangan mo tún fún yín jẹ́ ìtìrán lẹ tí ń pariwo lé mi lórí kílẹ̀ fàgbélé gan-an. ẹ wá ń bá mi jà lórí ẹran ewúrẹ́. ṣe lè rà ni ṣe níwó tẹ́lẹ̀ fi rà ni. má jẹ́ bínú o má jẹ́ bínú o torí pé ó ní bó ṣe jẹ́ ni ẹ̀jẹ̀ tí ń pariwo sókè. alẹ́ tún wò lẹ́yìn èmi ta ló nìjọ èmi kọ́ ni mo nìjọ ni. tí bá sọ pé mi ò ṣẹ́gun mọ́ ṣé mo jẹ̀bi ni ṣé wọ́n fún mi lówó ní wọ́n rẹ̀ fún wa ni. má jà á síbẹ̀. a má ṣe bẹ́ẹ̀ kí ni ká má jẹ. ìjà á ti ká. ìjà á túká. ìjà á ti ká ni o má jà á ṣe bẹ́ẹ̀. ìjà á túká. ìjà á ti ká. ṣé mo kọ́ ṣe máa ṣe. kí ni a máa ṣe báyìí. mi ò ní jẹ́ ẹran ìtàn gbà kan. mi ò ní jẹ́ ẹran gbà kan. ṣé wàá fẹ́ jẹ ẹran ẹlẹ́ran tán ni ẹran tí mo ní kẹ́ jẹ díẹ̀ ń bẹ̀ ṣé wàá fẹ́ jẹ tán ni. àbí rẹ̀ ní bá sọ wo leléyìí náà. mi ò ní jẹ́ tán gbà kan sẹ́. ẹ bá mi dẹ́rùn mi padà gan. ẹ bá mi padà léde jẹ́ ti tó. ẹgbà fẹ́ ọ̀tà ló bá yín mú wa ẹgbà fẹ́ ọ̀tà ló bá yín mú ẹgbà fẹ́ ọ̀tà ẹgbà. ọmọ tá a máa ṣe tó bá ti ń bọ̀ ọmọ gbàgbé tí mo gbà wáyé àwọn ọmọ ọjọ́ wà ní òkè lọ́rùn yẹn bí mo fẹ́ gbà ní kẹ́ gbà ẹ̀ gbà yà rẹ̀ sí ìyá tẹ́ ti ń bọ́ṣọ wọ́n ti ń ṣe ń jaṣọ wọ́n á dúró sùn. ẹ má jẹun yẹn tán o. ẹ̀sìn wọ́n rọrùn. àwọn ìjọ máa gbọ́ tó bá ti jẹ yàsín àwọn ìjọ máa gbọ́ o. màá débi kúrò. n lè rẹ́ ìjà àmàlà. àtàtì bá gbogbo aṣọ yín bá lè ṣe máa ṣe báyìí. ọmọ jẹ máa ṣe washing machine bẹ́ẹ̀ ní yàrá àwọn àgbàlagbà kẹ́ ẹ̀ fọ aṣọ yín bẹ́ẹ̀ kẹ́ tó dúpẹ́ wọlé kẹ́ ẹ̀ ní ẹni dáadáa o èyí tó rẹ́dùn bẹ́ẹ̀. ìbílẹ̀ ẹran tí bá aṣọ ìdíbà bá mú kòkì mi. ẹni tó sì bẹ́ẹ̀ ẹran tí bá mi láṣọ. kò bá ṣé ẹ mọ mú kòkì mi lọ ni. pásítọ̀ ẹ mọ gbà mí o ìyẹn bá pè kó wá jẹun tó wá dọwọ́ ẹni mú kò tẹ ara sẹ́ran báyìí tí màá jẹ wọ́n tún gba kóòkì lẹ́rù àbí èwo ní gbogbo ilé pure water ló ń gbére mi lọ́wọ́ láti kàti pásítọ̀ ẹ̀gán tí wàá pọ̀ jù báyìí. olórí burúkú èèyàn tọ́lọ́run ọba dá yín kí lẹ wá débẹ̀. bó lábàá.